Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Sinimá kan la mú wá fún yín lénìí tí àkọlé rẹ̀ ń jẹ́ Dẹ̀dẹ̀ bí ọ̀rọ̀. Ẹ wò sinimá yìí ó lágbára gan. Nínú sinimá yìí oríṣiríṣi nǹkan òun ló ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn òṣèré tó kópa nínú sinimá yìí wọn ò ṣàjòjì sí yín. Àwọn bíi Apá, Ògbólúkẹ́, Lékan Ọlátúnjí, Juliet Jàtó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá yìí ibẹ̀ ni ẹ ti rí Àdìgún àti Àyìndé kejì rẹ̀ tí wọ́n jẹ́ onípáǹle. Bí wọ́n ṣe ń dará ilé láàmú bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ kí ará oko sinmi. Ará odò gan kò lè lódò nítorí Àdìgún àti Àyìndé ọ̀rẹ́ rẹ̀ ni. Ẹ wò ó, ìròyìn ò táfojúbà àfi kí ẹ̀yin náà kẹ́ wò fúnra yín kí ẹ lè rí ohun tó ṣẹlẹ̀ nínú sinimá yìí. Nínú sinimá yìí kan náà ni ẹ ti rí arábìnrin kan tí ó ń ṣiṣẹ́ lójú méjèèjì láti lè tọ́jú ìyá rẹ̀ tó jẹ́ afọ́jú. Nínú sinimá yìí kan náà ni ẹ ti rí àwọn ìdílé mẹ́ta kan tí wọ́n mú láti yan olórí ọ̀dọ́ láàrin wọn. Ǹjẹ́ Àyìndé ni wọ́n fi ṣe olórí ọ̀dọ́ àbí Àdìgún tàbí ẹlòmíì ni wọ́n mú tí wọ́n fi ṣe olórí ọ̀dọ́? Ẹ wò sinimá yìí ò ṣeré rárá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fẹ̀ àti àwàdà àti oríṣiríṣi ẹ̀kọ́ láti fi kọ́gbọ́n òun lẹ́ẹ̀ bá pàdé nínú sinimá yìí. Ìròyìn ò táfojúbà kò ní jù báyìí lọ lórí sinimá yìí. Ẹ subscribe kí ẹ máa bá mi ká lọ bí màá ṣe tún máa mú àwọn sinimá aládùn wá sí ojú ìwòran yín eléyìí tí ó ti jáde àtèyí tó ń bọ̀ lọ́nà. Èmi ni ti yín tòótọ́, ó dìgbà kan náà.